ẹkùn kan ọmọ ẹ̀ kan gúdúgúdú kan ìyáàlú kan láníyàn kan òṣogbo kan. Òdìlé Láwóré o òdìlé Láwóré èrò Ìgbárá ẹ̀sùnrẹ́ wá wòran ọ̀rọ̀ òdìlé Láníyàn. omi o ọ̀tá o ẹ̀rí o àgbá o. ilé Ọláníyàn là ń lọ nílé bàbá Anta Túndé Láníyàn ọmọ Láníyàn o. Anta Túndé Láníyàn kábàlẹ̀ tó lápá nílé ayé kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ka dúdú parí ọlá olóríire ọmọ Láníyàn. ọmọ àgbọ̀n ju ọmọ ọdún aláṣẹ bí ẹni gọ̀ wọn mọ̀ pé ṣe ló ń díbọ́n ó mọ̀ ṣá. The Black Prince Anta gbéra lẹ́kọ̀ọ́ òdìdí onílọ́jọ́ ìbí rẹ̀ o àjọ̀dún orí kádùn ló ń ṣe ọmọ ẹlẹ́yẹlé àárọ̀ ọmọ ẹ̀ka ṣùṣù lọ́nà yá ọmọ wọn ló ṣògbó òròkí àsálà ọmọ àtẹwọ́ gbẹja. Anta Túndé Láníyàn o kí ní bẹ́ẹ̀ nílẹ̀ ẹ bàbá rẹ̀ ọ̀tún níbẹ̀ lọ́sọ̀gbò lẹ́ bàbá rẹ̀ fi hùn ní lọ. àárọ̀ níbẹ̀ lọ́sọ̀gbò fi hùn ní lọ. àtùpà olójú mẹ́ǹdínlógún níbẹ̀ lọ́sọ̀gbò fi hùn ní lọ. Anta Túndé Láníyàn àárọ̀ níbẹ̀ lọ́sọ̀gbò lọ́sùn Òṣogbo ṣe é hùn ní lọ. òròkè àsálà ọmọ àtẹwọ́ gbẹja. Tẹ́ni gbọ́lá o ọmọ àròdò dẹ̀kun yán jẹ ọmọ olóbì kan ọwọ́ wá tiri wọ́ tí wọ́n bá wí pé sẹ̀lẹ̀rú àgbo nílé bàbá tó bí ọlọ́mọ ni àgbàrá àgbo lọ́sùn Òṣogbo ni Òṣogbo tí wọ́n ń pè lọ́sọ̀gbọ̀ ọ̀sẹ̀ nìkan dípẹ́ ni ọmọ Láníyàn o òní lọ́jọ́ ìbí rẹ̀ Anta the Black Prince ọdọọdún ní sápórúwé ọdọọdún ní ọmọ arúwé nínú ọlá àtọ́ọ̀là ọdọọdún lẹ́wà ọdọọdún lọ́mọ bẹ àkànnàmọ̀gbé gbọ́dún jà ìmọ̀wù o ọdọọdún lọ́mọ sóríire ọdọọdún ni wọ́n sọ̀sùn Òṣogbo ọdọọdún lọ́dún ànímọ́lá sọ pèrèkù níre tìẹ oríire tìrere o òní sórí burúkú láyé. Happy 2020 birthday celebration to you, Anta Láníyàn. Lórúkọ Ayọ̀ Ewébíyì, Ìyá Oríkì, Julius Ọlágoróyè, Julie King, Grace Kọmọláfẹ́ Àwòkọ Jésù, àti Musbau Ọláníyàn MS. A kí yín pé ìgbà ọdún kan ni. Happy birthday to you. Long life and prosperity.